Owó ni kọ́kọ́rọ́ tó ṣì ilẹ̀kùn ọ̀rọ̀. Owó ò sí èèyàn ò sùn. Olówó ló ní ọ̀wọ̀. Àwọn tó mọ òpó tó so ilé ayé ró ni kọ́kọ́rọ́ ọlá wà lọ́wọ́ wọn. Àti di ọlọ́rọ̀ kò ṣòro fún àwọn tó ní òye bí a ṣe ń kọ́ ọ̀rọ̀ jọ. Bàbá, ẹ ṣàánú wa. A ti ṣe làálàá fún àìmọye ọdún láì rí nǹkan gidi gbá mú. Ó ti sú wa láti máa táwọ́ náà. Kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ. Onísùúrù ló lè fún àràkí. Oníbéèrè kò kí ń ṣìn. Ìgbésẹ̀ àkọ́kọ́ tẹ́ẹ̀kẹ́ gbé ilẹ̀ ti gbé. Ọ̀pọ̀ owó kọ́ ni ó ń di ọlá. Owó tí a kò ṣiṣẹ́ kún kì í pẹ́ lọ́wọ́ ẹni. Ọgbọ́n tí a nílò ni ọgbọ́n bí wọ́n ṣe ń kó ọ̀rọ̀ jọ. Bí a ṣe ń lo ọ̀rọ̀ àti ọgbọ́n bí ó ṣe máa pọ̀ sí. Báyìí mo bi ẹ̀yin méjèèjì. Ṣé lóòótọ́ ni ẹ ti ṣetán láti gba ìṣàkóso lórí kádàrá yín?